congratulations. Aboyo, Abodúpẹ́. Aina Akinwumi, happy birthday. Aboyo, Abodúpẹ́. Àádọ́ta ọdún kì í ṣe kékeré nínú ayé. Aboyo, Abodúpẹ́. Long life and prosperity, Aboyo bàmí. Aboyo, Abodúpẹ́. Aboyo, Abodúpẹ́. Aboyo, Abodúpẹ́. Àwọn ẹbí rẹ̀ náà ní kì í ṣe yìí fún wa. Wọ́n bọ̀yọ̀, wọ́n bọ̀ dúpẹ́. Ọlámídé Abíọ́dún bàbá Tọ́pẹ́ Fúnmi Ògúnbíyì náà ní kíkí ọ. Wọ́n bọ̀yọ̀, wọ́n bọ̀ dúpẹ́. Aina Akinwumi, happy golden jubilee sir. Queen láàfin mo bọ́ dúpẹ́ orí kádùn o. Àádọ́ta ọdún kì í ṣe kékeré nínú ayé o. Queen láàfin mo bọ́ dúpẹ́ pẹ́ òkun. Fún oore ńlá, oore bàǹtàbàǹtà tí ò lábàwọ́n. Lédùn àfidá ìwọ àti ìdílé rẹ lápapọ̀ lọ́lá o. Aina Akinwumi, olówó orí Abíọ́lá o. Okú ọdún, okú ìyèdún òní. Bàbá Fọlárìnmọ́ Fọláyan. Bàbá Adípọ̀, mo ní ọlá rẹ yóò mọ̀ pọ̀ sí ni. Ẹkùn ọkọ̀ òkè, olówó orí Abíọ́lá máa dá gbọ̀dọ̀gbọ̀dọ̀ adúmọ̀radá ọkùnrin rere tí wọ́n fi ń yangàn láwùjọ àwọn ọkùnrin. Ọ̀yàyà ló fi ta wọ́n yọ, torí tẹ̀rín tọ̀yàyà tó ń ti dùnnú tí ò lẹ́gbẹ́ lọ́lọ́wọ́ bá mi jogún fún ọ. Queen láàfin, ẹ ti mọ̀ pé ṣẹ̀kẹ̀rẹ̀ tèmi kì í bá wọn yóde ìbànújẹ́ o. Ẹ jẹ́ ń ta kété sílé olóríire tòní. Aina Akinwumi, a bí ọ ní ọjọ́ 21 oṣù kẹwàá ọdún 1972. Lẹ́bí Ìmìnà ní ìlú Ìsì Èkìtì láti gbé bí bàbá tó bí ọlọ́mọ. Ìlú Abẹ́òkúta ní ṣèlú ìyá rẹ̀. Mo ti wá fẹsẹ̀ méjèèjì dúró nílé bàbá tó bí ọlọ́mọ. Lẹ́ o ọmọ òsì ọ̀rọ̀, ọmọ amúdàsílẹ̀ mọ́gun ẹnu pani, ọmọ asẹ́wà yókè ń máa rọ. Oníjèsúrú ké mọ̀mọ́ yànnà òṣì torí ọ̀nà òṣì renireni bébí nílé bàbá rẹ ni. Aina Akinwumi ńlẹ́ o, ọmọ wọn lẹ́bí mẹ́là, ọmọ ọ̀ṣunṣun ọ̀wọ̀lọ̀ lẹ́gbẹ̀rún wo. Ó dé gúngún lọ́kọ̀ ó mú tùrù ṣeré alẹ́. Ọmọ olúwo ṣèkéré wo ṣèkéré kan mí kí aká ṣe yìí ṣàmọ́dún. Ọmọ alágbára jìgìjìgì ọ̀nà ìmìládò. Kúgbó ikú, kúgbó pálàgbàlá yà í sí mẹ́mọ̀mọ̀. Ọmọ ọgbọ́n kẹrin kojú méjì onígorogoro nílé nímìlà. Ọmọ aṣọ́rò bóògùn. Ọmọ agbúgbà aṣọ mẹ́fà rodò ulé yásán. Ọmọ ọ̀ṣun, ọmọ egúngún mú gbígbì jẹ́mi. Ọmọ ọmọlẹ̀mú ṣóhun rà. Ọmọ àọ́fìyùnyùn ṣòro. Ọmọ adégúngún ṣọ̀pá rìlàrìlà lulẹ̀ nímìlà. Ọmọ adégúngún boko. Ìwọ lọmọ alágbàlá jìgìjìgì ọ̀nà ìmìládò. Ọmọ Abẹ́òkúta Ẹ̀gbá níṣẹ́ lé ìyá tó bí ọlọ́mọ. Ọmọ yúnmúyúnmú lòrò ńkẹ́ o. Ẹ̀gbá ọmọ orò lọ́kà. Ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùdé. Ọmọ alákẹ́jọ bí ni ó o. Ọmọ òru là ń ṣèkà. Bí èèyàn kan bá ṣe lọ́sàn-án kò ní farare lọ. Ọmọ alákẹ́jọ bí o. Ọmọ olúgbójọ bí o. Ẹ̀gbá ọmọ onísàbí. Ọmọ gbòǹgbò àkàlà. Ọba márùn-ún níbẹ̀ lóde Ẹ̀gbá Aláké mẹ́bí gbogbo wọn ní dádé. Olúbàrà ọba ni. Àbúrá ọba ni. Ọ̀ṣìlẹ̀ ọba ni. Olówó òrúrú ọba ni. Aláké Ẹ̀gbá kọ́ ṣe bẹ́lẹ̀ ní àbóròde. Ẹ̀gbá mo ní ẹwọ́ fòrò oyún wọ̀n mí. Ọdẹ lẹ́ẹ̀kínní ẹni kí n gúnyán lẹ́bẹ́lẹ́bẹ́ kí n ro kankan mi ní jọ̀jọ̀. Mo gúnyán tán mo ro kankan mi ní jọ̀jọ̀. Kàkà ká ẹ fòrò yìí wọ̀n mí ibi pẹlẹbẹ igi lẹgbẹlẹ lọ́wọ́ o. Ó tún dẹ lẹ́ẹ̀kejì mo ní ẹwọ́ fòrò oyún wọ̀n mí. Ẹni gúnyán lẹ́bẹ́ kí n ro kankan mi ní jọ̀jọ̀. Mo gúnyán tán mo ro kankan mi ní jọ̀jọ̀. Kàkà ká ẹ fòrò yìí wọ̀n mí bẹ́bí ibi pẹlẹbẹ igi lẹgbẹlẹ lọ́wọ́. Ẹ̀gbá o ó dẹ lẹ́ẹ̀kẹta mo ní ẹwọ́ fòrò oyún wọ̀n mí. Ẹni gúnyán lẹ́bẹ́ kí n ro kankan mi ní jọ̀jọ̀. Mo gúnyán lẹ́bẹ́lẹ́bẹ́ tán mo tún ro kankan mi ní jọ̀jọ̀. Kàkà ká ẹ tún fòrò yìí wọ̀n mí bẹ́bí ibi pẹlẹbẹ igi lẹgbẹlẹ mi lọ́wọ́ o. Àṣẹ wọ́n mú lòrò kẹ́ o. Àṣẹ nàmù ṣáà lòrò ọ̀nà. Ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùdé. Ọmọ alákẹ́jọ bí nìyí o. Ọmọ ẹni dúdú òsì nílé ọmọ ẹni pupa ni mo bá ṣe. Ọkọ Abíọ́lá ogún ọdún ogún ìyèdùn òní o. Òní rán pé sọnù bí ò ṣe bí ọmọ.
sí ni ò ní pẹ̀dí torí èlé lobìnrin ránṣọ. Eku ọmọ kébí eku nínú ilé rẹ̀, ẹyẹ ọmọ kébí ẹyẹ, bẹ́ẹ̀ ni ọmọ ènìyàn sì mọ nǹkan òbí ọmọ ènìyàn. Fún ìláàfin, iṣẹ́ tí mo jẹ́ kì í ṣe àdájẹ́ o. Àwọn ẹni bí ẹni, ènìyàn bí ènìyàn tí wọ́n ṣùgbà yí ọká tọ́lọ́hun ọba mi fi ṣèkẹ́ṣègẹ̀ rẹ. Àwọn ẹ̀gbọ́n àti àwọn àbúrò rẹ, Ọlámídé, Òṣìkọ̀yà, Abíọ́dún Àìná, Babátọ́pẹ́ Àìná àti Bùnmi Ògúnbíyì náà pẹ́ fún ìláàfin. Wọ́n ní igba ọdún báyìí ìṣẹ́jú kan ṣoṣo ni. Bàbá wa pé Talákéwì àrà tí ń pèdè àrà. Fún ìláàfin lèmi jẹ́ àbẹ nítòsí. Ẹṣẹ́ ti pè wá káwá bá yín gbáyẹyẹ yín